Congratulations to our lovely actors, our wonderful people in the industry, my brother, Adeniyi Johnson, and my wonderful sister, Shai. This is lovely. This is talk of the town. This is so wonderful. Wonderful couple. Láyé sí, bàbá àwọn nìyẹn. Wọ́n kọ́ àwọn màmá Èkó ẹ ṣé. Àdúrà mi fún wọn ni pé ní agbára Ọlọ́run, wọ́n á bí ìbejì, wọ́n á bí ìbẹta, wọ́n á bí ìbẹ̀rin, ìdààmú òde ní bá wọn lágbára Ọlọ́run, Ọlọ́run wà pẹ̀lú ilé wọn. Thank you, ẹ ṣé gan. Mama. Move your camera. I'm a class in me. Agba, Agosere ni gbọ́kùrẹ́ ni wọ́n. Number one. Let's go. But no, see, I don't see something. Àti last year. Bàbá ọmọ púpọ̀. My love of my life. It's okay. On the move. Air is moving. Air is moving. Move now. Agbára remake. Agbára Daja remake. Sorry. Gbogbo ti Kwara.
Aláràfá mi dé o. Gbogbo ti Kwara. Aláràfá mi dé o. Kìtàbẹ́lá. Aláràfá mi. Gbogbo ti Kwara. Aláràfá mi dé o. Assalamu alaikum. Ẹ káàbọ̀. Mi lè ṣubú. Àwọn àtijọ́ àti mi náà ni. Ó wà bẹ́ẹ̀, ọ̀rọ̀ ni, ó lọ́rọ̀ ni. Ó lọ́rọ̀ nù. Bàbá yìí. Ó wà ń bẹ̀ kí. Ó wà bẹ́ẹ̀ kí. Ó wà bẹ́ẹ̀ o. Ẹgbẹ̀rún sáà máa yẹ kí tó bẹ̀ kí dá sínú kámẹ́rà. Ẹ̀yin kò ní dà. Ibi ìwà pa ní ìmọ̀bọ̀. Fìdí ìrẹ̀ màmá ni ẹ̀. Màmá ni ẹ̀. Màmá ni ẹ̀. Máa bá yín afọ́tò ẹ̀ máa wọ́n fún mi. Mo sí lọ sẹ́mà. Dáadé. Bàbá mi ṣe dáadáa ni. Abọ́ àṣeyẹ. Ọmọ tí wọ́n rẹ̀ pẹ̀sẹ̀ sí i. Bí a tún sáìtì dé, kí ló dé? Mami, I will steal you. I'll kidnap you. How wife was just kó la fẹ́ yà gbà báyìí. Okay. How you doing? Bless you. Respect. Welcome, sir. Allah. 100. Ìrìn àkárí ayọ̀lá ọmọ bára wa ṣe àìlérògbò bàdújẹ́. Ọmọ ọlọ́jọ́ òbí rẹ̀ tí ó ń bá sẹ́ksì Ayinde. Kẹwàá jẹ́ sẹ́ksì mọ́mọ́. Ṣé gan-an mo rò fọ́nà òkèlè ìlọ tẹ́lẹ̀. Nígbà tí ṣáàbì sọ́dọ̀ ní ìwọ̀n ẹlẹ́sẹ̀ lọ pààtì bí a máa tọ́ ṣe ìgbà tí wàá rí pẹ́yìn. Yes ma ẹ ṣe mọ Amẹ́ríkà mọ yes ma dada ọmọ yìí wà mà ọwọ́ àmà yes ma Ṣínà ṣe gbọ́dọ̀ ẹ ṣe gbọ́ yàrá yìí. Ẹ ká sọ. Ìyá kò fò oṣù. Mọ́mí ká wọ̀ wá. Òkìkí. Ndí ọ̀pẹ. Kábíyèsí. Ndí ọ̀pẹ. Ndí ọ̀pẹ.
Láti ìwọ kọ́ mọ́ bí n pé ẹ̀kúndẹ́ẹ̀tì. Ìdè gbéra. Bàbá Latif, màmá o. Ṣé wẹ̀ kí ni kí máa lọ? Àwọn ọjọ́ yẹn kí wọ́n máa sọ yẹn. Báwo la ti ti ká fún mi? Màmí, Ọlọ́run adé. Àǹtí fóònù. Ẹ yọ fóònù yẹn, ẹ drop fóònù yẹn, ẹ drop fóònù yẹn. Àwọn ọmọ mi fájọ́rọ̀ lásán Agnes ló fi mú mi yẹn, àdúrà mi ti gbà. Ó ń ṣàǹdé ni. Lónìí ìgbà tí wọ́n mẹ́rin ẹ̀. Báwo ni? Bàbá láti mọ̀ pé kówó mi ló wà lọ́wọ́. You too now. Last, I know. I love you too, darling. Owó ni bẹ́ẹ̀ máa mú wá lọ́gbọ̀ọ́ ẹ̀mí ọgbọ́n. I love you. Bọ́ọ̀dù tàbí àdìsẹ́ni kí owó ẹ ṣe. You love me so much. I love you, Mommy. Now you are talking. I love you. I love you also. I love you forever. I love you, Mommy. Love that love of sharing money is very good. So when you love people, share money. You see, I love her too. I love her so much. Thank you.